Araya. Araya. I'm fine, thank you. God bless. Thank you. Careful. What's up there? Good. Fine. Thank you.
Salaam alaikum wa rahmatullahi wa barakatuh. Oruko mi ni Ayoleke Sherif Adimola. Oshu Ramadan oshu ti Olorun yonu se ni. Oshu ti Olorun so Al-Quran kale fun Anabi wa Muhammad sallallahu alaihi wasallam. Oshu Ramadan tabani kama aroyin e. Oshu to ye wi pe inu wa oba adun pe ko ma wa ni gbogbo igba ni oshu ramadan oshu yose yose ni oshu ramadan oshu aponle ni oshu anu ni oshu odunu ni awa dupe fo olohun ti olohun je ka ri oshu ramadan odun 2023 ki olohun je ki aturi opolopo oshu ramadan laye o ki olohun wa du ti wa kolohun shanu wa kọlọn fi idunu sori lede wa kọlọn fi idunu si awon ebi wa atawon ara wa gbogbo pata ki olohun tubo je ki gbogbo nkan ko tubo dun ni ile country wa ola anabi wa muhammad ola la ila ila la e se gan o